Congratulations, Yoruba Nation, New Nation. Yoruba Nation, New Nation. Ẹ bá mi hashtag, ẹ bá mi pariwo ẹ̀ síta. Ẹ bá mi gbé síwájú tẹ́ánú. Ipe ó ti bọ́ sí gbogbo àgbáyé. Ó ti wọ Committee of Nations lágbàáyé. Gbogbo àgbáyé ti ń congratulate Yoruba Nation. Ẹ bá mi gbé síta bẹ́ẹ̀. Ẹ máa bá mi sọ ní gbogbo ìṣẹ́jú gbogbo ìgbà. Láti ìṣẹ́jú yìí lọ. Congratulations, Yoruba Nation, New Nation. Donny, even America mo máa ń sọ, ìgbà táwọn náà fẹ́ gba òmìnira wọn, àwọn kan wọ́n takú ni pé àwọn ò ní gbà. In fact, ibi tí ó yẹ tí ṣe bá rí ibi tọ́lọ̀ ní agbára dé, ṣe rá àwọn ìlú tán takú yẹn di ọ̀la wọn ò bá àwọn ìlú tó ṣáájú yẹn. Di ọ̀la wọn ò bá àwọn ìlú tó dìde tán sọ pé àwọn fẹ́ jẹ òmìnira, àwọn náà sì wà wájú ní àpapọ̀ Amẹ́ríkà yẹn. Tẹ́lá àwọn tí wọ́n láwọn ò dá sí yẹn dí ọlá o, ìlú wọn sì wà ń bẹ̀ o. Ó wà ń bẹ̀ kò tó àwọn yẹn. So definitely ẹni tó bá jẹ́ pé ó rìnrìn àjò lóhùn òní, Ọlọ́run máa ṣèdájọ́. Ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ owó ẹ̀ lórí ìrìn àjò yìí. Ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́. Nígbà tẹ́ bá lẹ́ ń dájọ́ àwọn èèyàn yín, ipò tẹ́yìn lọ́rùn pé kí ìran yín parun. Ẹ̀dẹ̀ wa ń gbéra ẹ̀ ń pa irọ́ lóríṣiríṣi irọ́. Àkílódé mo mọ̀ yín rí ni kì í ṣe pé mi ò lè gbogbo yín lápapọ̀ yín pátá tí n bá ní kí n ṣí yín ní aṣọ tí ò ń ṣe irọ́ ẹ̀rọ Ọlọ́run á bà yín ẹ̀ kórí wọlé ẹ̀ ní jáde táyé máa fi parẹ́. Bọ̀ èmi ò ń rin ìrìn àjò bẹ́ẹ̀ yẹn kí ló kàn mí pẹ̀lú ìgbésí ayé yín kí ló kàn mí pẹ̀lú ibi tẹ́ ẹ ti ń bọ̀ ibi tẹ́ ẹ ń lọ kò kàn mí. Tí ò bá sọ̀rọ̀ Yorùbá Nation mo fẹ́ mọ̀ yín ni àbí mo fẹ́ bá yín sọ̀rọ̀ táyé dẹ̀ máa fi parẹ́ mi ò ní bá yín sọ̀rọ̀ mi ò ní bá ru yín sọ̀rọ̀ táyé máa fi parẹ́ torí ẹnikẹ́ni tó ń tako ìran ẹ̀ ẹnikẹ́ni tó ní kí ìran kó parun ẹnikẹ́ni tó ní kí ìlọsíwájú má sí fún ìran láyé mi ò fẹ́ mọ ọ̀rẹ́ níbẹ̀ kó wà láàyè ẹ̀ àwọn tó dúró lórí òtítọ́ àtò apọ̀ láàrin ara wa apọ̀ ó ta bá mọ́ra wa ó ti tó ìyẹn náà tó ó tó dáadáa ṣe mọ̀ pé dájú ṣá tí ẹ bá mọ situation on the ground ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí ó le gidi ara ní ọ̀tá àwọn èèyàn gidi òṣìṣẹ́ bá àwọn ọ̀tá àwọn èèyàn gidigidi ní tí ò yẹ kó wà nílẹ̀ Yorùbá kí la ló dé tó fi wà nílẹ̀ Yorùbá èmi mọ̀ ni kì í ṣe pọ́n sọ fún mi mo mọ̀ ni pẹ̀lú ẹ̀rí lọ́wọ́ pé kò gbọdọ̀ sí òṣì nílẹ̀ Yorùbá in fact mo mọ̀ débi pé kò gbọdọ̀ sí ní àpapọ̀ ibi tán pè nílẹ̀ Nàìjíríà mo mọ̀ débẹ̀ mo mọ̀ àṣírí yẹn débẹ̀ kí wá ló dé tí wọ́n wá ní pé kọ́mọ Yorùbá máa lọ ẹ̀yin wá ń takò ọmọ Yorùbá kò burú ẹ continue kò sí iṣẹ́ tó lè ràn yín o ọmọ Yorùbá lọ lé a dẹ̀ máa bẹ̀rẹ̀ ìjọba